Ọjọ́ iwájú kò ṣe rẹwà púpọ̀ nítorí wípé ilẹ̀ Yorùbá tá a wà yìí Olódùmarè ló dá wa sílẹ̀ nílẹ̀ Yorùbá. Olódùmarè tó dá wa sílẹ̀ Yorùbá ló dá ìṣẹ̀ṣe, ló dá irúnmọlẹ̀, ló dá àwọn òrìṣà. Níwọ̀n ìgbà tó dẹ̀ ti jẹ́ wípé Olódùmarè ṣì ń bẹ tílẹ̀ Yorùbá ó sì mọ bẹ, ìṣẹ̀ṣe náà á sì máa bẹ títí láéláé. A wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè àti ìgbàrúmọlẹ̀ wípé omi tuntun ti ń rú nínú ìṣẹ̀ṣe, ẹja tuntun dẹ̀ ti ń wọnú ẹ̀. Láyé ìgbà kan àwa oníṣẹ̀ṣe ó ní àwọn nǹkan kan tí a lè máa jàǹfààní ẹ̀, ó láwọn nǹkan kan tí a ò ní àǹfààní láti máa kópa nínú látàrí ìwà tí àwọn ẹlòmíì láwùjọ, àwọn ẹlẹ́sìn míì láwùjọ tí wọ́n hù sí wa. Àmọ́ nísìnyí a ti ń dúpẹ́ pé láàrin àwọn oníṣẹ̀ṣe àti ń rán àwọn èèyàn wa tí wọ́n wà ní oríṣiríṣi iṣẹ́, yálà nídìí iṣẹ́ amòfin ni o, àbí nídìí iṣẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́, àbí nídìí iṣẹ́ ọwọ́ ìkan àbí kejì, ní èyí tó dẹ̀ ti mú ìdàgbàsókè wá sínú ìṣẹ̀ṣe. Nítorí ìdí èyí, èmi mọ̀ wípé ká tó rí bí ọdún mélòó díẹ̀ sí ìgbà tá a wà yìí, ọjọ́ iwájú ìṣẹ̀ṣe yóò dá, yóò dùn, yóò lárinrin. Àwọn oníṣẹ̀ṣe náà á lè dúró bá ẹnikẹ́ni ní ilé ayé tá a wà yìí láti ìlúkìlú, á lè dúró bá wọn dọ́gba. Orúkọ mi ni Àyìnkẹ́ Ifátòròmádé Ọ̀tà Òtí. Bẹ́ẹ̀ ni ọjọ́ iwájú ìṣẹ̀ṣe yóò dára, ó ti ń dára lọ. Ìbẹ̀rẹ̀ ni a ṣe ń rí nísìnyí, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn tí a ń rí tó jẹ́ ọ̀dọ́ nísìnyí, àwọn ni wọ́n ló jẹ́ ká mọ̀, ló fún wa níbi wípé ọjọ́ iwájú ìṣẹ̀ṣe yóò dára. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ ọ̀dọ́ báyìí ló jẹ́ pé a ti wà nínú ẹ̀sìn àtọ̀húnrìnwá tẹ́lẹ̀, tí àwa padà wọlé sí inú ìṣẹ̀ṣe ìsìn láti máa gbé ìṣẹ̀ṣe náà lárugẹ. Tí nǹkan tó ti lè jẹ́ kí wàá wá ìpadà wá sí inú ìṣẹ̀ṣe ó fi hàn dájú wípé lọ́jọ́ iwájú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti wà ní ẹ̀sìn àjèjì ó ṣe padà bọ̀ sí inú ìṣẹ̀ṣe, tó fi hàn wípé ìṣẹ̀ṣe ọjọ́ iwájú ẹ̀ ó dára, ó sì máa gbòòrò sí i. Orúkọ mi ni Ayọ̀bámi Ìjìnlẹ̀ Àgbáwo ti ìlú Òkè Àgbẹ̀.